Orúkọ mi ni Felix Kola Ogunwale. Ṣùgbọ́n ní ìgbà wáṣẹ̀, Abdulganiu Abẹ́fẹ́ Ogunwale kó tó di pé a wá di Kristẹni ní orúkọ mi ńgbà náà. Mo wá láti ilé oníyèrè Iragbiji olókè méjì takọtabo lórí àgbà. Wọ́n bí mi ní ọdún 1949 or so. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ láyé ìgbà tí a máa ń fi ọwọ́ kan etí ká tó lè bẹ̀rẹ̀ iléèwé. Mo rántí dáadáa níjọ́ náà pé ọwọ́ yẹn ò tó etí dáadáa, ṣùgbọ́n bàbá Obafemi Awolowo wà lù wá níjọ́ náà. Ó ní ẹjẹ́ lè náà máa lọ, mo ṣe ráàyè bẹ̀rẹ̀ iléèwé nìyẹn. Mo parí àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ní 1969. Náà mo sì gba Èkó lọ. Lẹ́yìn ìgbà mo ṣe tíṣà bí oṣù mélòó kan ní St. Mary's Primary School, Ọ̀tàn Ayégbájú. Ibẹ̀ náà mo ti bá ẹni tó mú mi lọ Èkó pàdé. Wọ́n pe bàbá náà ní Reverend Ọlálẹ́yẹ of blessed memory, kọ́lọ́run fọ̀run kẹ́. Àwọn náà ní ṣé mo fẹ́ lọ Èkó. Nígbà tí mo ro àmàlà tó dáa fún wọn, wọ́n wá láti Èkó ńjọ́ náà. Tí wọ́n jẹ wọ́n ní láìgbà táwọn tí ń wálé àwọn ò tí ì bá ro ọkùnrin tó máa mọ̀ láàárọ̀ báyìí rí. Bí wọ́n ṣe gbé mi jù sínú Opel Capital, wọ́n gbé mi lọ Èkó nìyẹn. Wọ́n sì wáṣẹ́ tó dáa fún mi. £17 tí mò ń gbà níbi iṣẹ́ tíṣà lóṣù. Iṣẹ́ tí bàbá kọ́kọ́ rí fún mi, I was earning £60 a week with the British and American Insurance Company. Ibẹ̀ náà mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ka accountancy kí n tó ṣe tán ní 1972 pẹ̀lú Associate of Cost and Executive Accountants. Mo bẹ̀rẹ̀ audit experience pẹ̀lú Ọ̀ṣunbádé Òkìtì & Co, a firm of chartered accountants. Tó yẹ pé mi ni mo bẹ̀rẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀. Mi mo ra tébù àga tá a fi bẹ̀rẹ̀ company náà. Nígbà yẹn, bàbá wa Ọ̀ṣunbádé wọ́n wà ní Federal Palace Hotel as the chief accountant. Òkìtì ló wá ń supervise wa. Iṣẹ́ ń bẹ̀ fúngbà díẹ̀. Kí wọ́n tó rán mi lọ sí West Coastal Agencies láti audit wọn, mo rántí dáadáa pé pounds là ń lò ńgbà yẹn. I was trying to question a payment that was not carrying any approval of £10 million then. Why I was trying to query this payment that carries no board resolution, ni wọ́n ti gbé ìwé míì wá tí wọ́n sì ní kí GM tó sign check kan fún £11 million tí ò ní approval, no board resolution, nothing whatsoever. Lójú mi ń bẹ̀ ó sì sign ẹ̀. Ìjọ́ ẹ̀ ni mo ju báírò lẹ̀ tí mo ní I'm no more interested in accountancy. Mi ì fẹ́ láti máa lé owó tí wọ́n ti ná kiri. Èmi náà gbọ́dọ̀ jáde lọ láti lọ wá owó tí mo máa ná. Kì í ṣe pé kí n máa gbójú bí lọ́rùn pé mò ń wá owó tẹ́nìkan ti ná kiri. Ìjọ́ ẹ̀ ni mo ju báírò lẹ̀ tí mo forget ọ̀rọ̀ accountancy. Ní tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ bí mo ṣe kúrò ní iṣẹ́ yẹn ni pé mo lọ ra transport vehicles. Nígbà náà odidi dáńfó wọn ń tà níbi £4 nígbà yẹn. Mo sá mọ̀ pé mo ra ọkọ̀
mo kó sọ́nà, mo gba àwọn drivers bí mo ṣe bẹ̀rẹ̀ òwò nìyẹn títí tó fi wá di òní. Ìdí òwò mo wà. Mo yà bàrà láàrin kan láti lọ ṣe òṣèlú. Mo wálé láti dìbò, mo sì rí ọ̀nà láti di sínétọ̀. Mo rántí dáadáa pé ìpínlẹ̀ tí mo di sínétọ̀, tí mo dé Àbújá, tá a bá fẹ́ ṣe ohunkóhun tó bá jẹ mọ́ Ọ̀ṣun, màá bọ́ta nínú Senate Chambers. Màá pe gómìnà wa àgbà náà, ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá. Ọmọọba, tí wọ́n ń sọ rèé, èwo ni ká ṣe o. Aṣọ tó ń bá fẹ́ tí ìjọba fẹ́ ká ṣe ń bẹ̀. Exactly náà sì láyé èmi ó sì. Nígbà tí mo pè wọ́n tó di ẹ̀mẹ́tàdínlógún ni wọ́n sọ fún mi pé Kọ́lá, a ti fi ọbẹ̀ I trust you. Gbogbo ohun tó bá ti lódélẹ̀ máa ṣe lọ. Mo rántí dáadáa títí tí ìjọba náà kúrò ní orí àlééfà. A sì tún ń dá sóṣèlú náà títí dìsìn. Àbúrò wa tó wà lórí àlééfà sìn gẹ́gẹ́ bí gómìnà Ọ̀ṣun, a ṣiṣẹ́ fún Ọlọ́run sì bá a ṣe, ó ti di gómìnà. Ọlọ́run jẹ́ kí ìgbà rẹ̀ kó tù wá là. Ẹ ṣé o. Nígbà tí mo fi ń carry out audit works from Ọ̀ṣunbádé Òkìtì and Co, a rán mi lọ audit hospital kan tó ń pè ní Surulere Hospital, owned by Dr. E. Abeke. Not Abeke, Abeke is from Delta region. Mo wá rí bí àwọn èèyàn ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ ọkùnrin náà lẹ́yìn ìgbà tí wọ́n bá sanwó treatment a bá fún wọn. Wọ́n á tún wá wọlé bá dókítà yìí, wọ́n á dọ̀bálẹ̀, wọ́n á dúpẹ́ pé aláìsàn táwọn gbé wá, Ọlọ́run bá wọn ṣe, ó yè. Mo wá rántí irú iṣẹ́ ìtẹ̀mí kọ́ pé iṣẹ́ kan lẹ́nìkan kọ́ tó yẹ pé wọ́n ó sanwó fún, wọ́n ó tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ ìtẹ̀mí kọ́ ojúbi ni mò ń gbà káàkiri nídìí audit work. Tọ́lọ́run bá pèsè owó fún mi o, màá sì kọ́ hospital. Kò dẹ̀ tọ́jọ́ kò tó sùn, Ọlọ́run gbàdúrà. Ìmírí tọ́lọ́run gbàdúrà náà mo sì lọ fi lé hospital yẹn lélẹ̀, tí mo sì kọ́ ní 1979. Bàbá wa Ọbáfẹ́mi Awolowo àti ìyàwó wọn ni wọ́n wá gé tape níjọ́ náà láti ṣí hospital yẹn. Kò jù bá ń lọ bó ṣe rí náà, hospital sì wà ń bẹ̀dẹ̀. Gbóǹtarìgì contractor NYSC ni mo jẹ́. Bí mo ṣe ń ṣe fìlà fún wọn ni mò ń rán ṣòkòtò fún wọn, tí mò ń ṣe ẹ̀wù fún wọn, tí mò ń gbẹ́ bọ́ọ̀lù sí orientation camps káàkiri. Kódà bọ́ọ̀lù yẹn gan-an ni mo ṣe tó pọ̀ jù nínú iṣẹ́ tí mo ṣe fún wọn ní NYSC. Ìgbà wo lẹ mọ̀ wọ́n? 1979 ni mo mọ̀ wọ́n. Títí tó sì 1983 ni mò ń ṣiṣẹ́ fún wọn. So nígbà tí Buhari gbàjọba, ẹni tó bá ti gbọ́njú nú àwa tá à ń gbọ́ mi, a rí i pé Buhari ó dojú kọ ìran Yorùbá nígbà náà. Ìran Yorùbá tó bá ti rí òkèlè bù tó sì rọ́bẹ̀ fi run, ó kẹ́ran lọ́wọ́ Buhari. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo àwọn tí Buhari sà láti probe nígbà náà, Yorùbá ni gbogbo wọn.
kò sí Haúsá kan tàbí Fúlàní kan láàrin wọn. Ẹnu ẹnìkan oṣù tí wọ́n ń wá láàrin Haúsá àti Yorùbá tí wọ́n fẹ́ àṣàfẹ́ fi jàgídíjàgan gbé kúrò ní London ní Alhaji Dikko. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní NYSC nígbà náà orúkọ wọn ni Killer tó jọ̀gá, DAD, Assistant Director, Finance and Admin. Omíyalé, the chief accountant, lẹ́yìn ìgbà tí bàbá Campbell kúrò ń bẹ̀. Ọ̀rẹ́yẹmí, the admin officer. Ezekiel, the procurement officer. Àǹbáǹbá lọ. Bó o bá ṣe ní capacity tó láti ṣiṣẹ́ ni wọ́n sì gbéṣẹ́ fún ẹ nígbà náà ní National Youth Service Corps headquarters lẹ́kọ̀ọ́. So nígbà tí Buhari gbàjọba tó yẹ ìwé NYSC wò, ó rí i pé iléeṣẹ́ mi gba iṣẹ́ tó pọ̀, ó sì ní kán wá mi wá. By then èmi ti wà ní London tí mo ti fẹ́ kẹ́kọ̀ọ́ síwájú sí. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ pé wọ́n ní àwọn fẹ́ rí mi ní Dọ̀dàn Barracks, wọ́n ń pè ní Ribadu Road náà as well, mo wálé fúnra mi láti lọ sí ọ̀dọ̀ Buhari. Nígbà mo sì débẹ̀, mo ní èmi ni lágbájá o níwájú Buhari. Mo gbọ́ pé ìjọba ń wá mi. Ó ní ẹni táwọn ń wá gbọ́dọ̀ dàgbà jù báyìí lọ, pé you cannot be as young as you are. Mo ní bẹ̀tà yá o. Ó bá tẹ bẹ́ẹ̀ fún ìdí àgbọn. Ìdí àgbọn wọlé wá. Ó ní òun rò pé kan náà tẹ̀ ń wá ní ìdí àgbọn, sì ní ókè kí n tẹ̀lé òun, mo sì tẹ̀lé. Adẹ́nu step by la pàdé sọ́jà kan tó ń pè ní Colonel Umuzu. Ìdí àgbọn bá ní, Colonel, I think that's Jumoko, the man you are looking for. Yẹn ní, Jumoko, I've been looking for him. Well, that's your man. You can follow him. Mo sì tẹ̀lé Umuzu. Bàtà dé sàlẹ̀. Ó láwọn tí ń wá mi pẹ̀ mo lé mi rèé. Olówó wà interesting pé mo wálé fúnra mi ni láti wá bá wọn. Mo nígbà mo mọ̀ pé wọn ò ní skeleton ní cupboard. Mo fẹ́ kàwé sí nílùú Èkó ni. Báyà wọ́n sì lẹ́yìn wá mi, èmi rèé. Ní wọ́n bá jókòó. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu mi. Nígbà wọ́n tá a ti jọ sọ̀rọ̀ fún bí wákàtí mẹ́jọ. One commissioner of police, wọ́n ń pè ní Kola Wọlé. Ó ní, listen, this man came from London to come and see us. And we have been speaking with him for about 8 hours. Has anybody gotten anything to indict this man from the statement he has verbally given us? Gbogbo wọn wòra wọn lójú. Nígbà wọn ò dáhùn, Kola Wọlé ní, I think we should allow this man to go and come back because we have closed already. It's this man that made us to spend extra time. Mr. Ogunwale, when will you be able to come back to come and make a formal statement to us? Mo náà bá ń sọrí bá ẹjọ́ náà, mo ní, okay, by Thursday next week, I must be chanced to come here. A bit. Ó pe máa nǹkan, wọ́n ń pè ní Sergeant Tabiti. Ó ní kó tẹ̀lé mi láti lọ gba international passport mi. Ìyẹn tẹ̀lé mi. A lọ Victoria Island nílé tí mò ń gbé. Mo fún ní international passport mi. Mo rẹ̀ di Thursday, mo lọ ọbẹ̀, wọ́n fún mi ní statement paper.
mo kọ 87 pages kò fún wọn dẹ̀ ní ìwé ni mo ṣe kalẹ̀ mo ní bó ṣe rí nù. Alright, èyí ó take àwọn time láti kà, ìgbà wo màá tún lè padà wá, mo ní anytime from today tẹ́ bá ní wá, wọn ní òkè kí wọ́n á Monday. Alright, mo tẹ̀ tún lọ bẹ́ẹ̀ Monday, wọn láwọn ti ka gbogbo ohun tí mo kọ pé ṣé mo lè mú àwọn dé ibi tí mo ṣe borehole kọ̀ọ̀kan sí. Mo ló ti yá, wọ́n bá pe máa yẹn ó lẹ́nu pé assistant commissioner of police ni wọ́n pè ní ọ̀ṣọ́ wọn. Wọ́n ní kó tẹ̀lé mi, òun ra tíkẹ́ẹ̀tì tiẹ̀ tó ra fly kiri ní adé Maiduguri, adé Port Harcourt, a sá lọ sí about 78 places. Màá tàbá débẹ̀ màá ní gbọ́ òun yẹn ni á yẹ̀ wò. Mọ́tò ẹ̀ máa ń fi ṣe ẹ̀yẹ́ màá ní ṣé plumber ni ẹni tó dá tó ń yẹ̀ wò mọ̀, ó yẹ kó mú plumber dání. Ìgbà tó dẹ̀ kẹta tá lọ mo rí pé ó ti gbé plumber dání, wọ́n ra tíkẹ́ẹ̀tì fún plumber yẹn náà, so yẹn ń confirm pé yes bọ́ọ̀ ni is installed and is supplying this tank and so on and so forth. A padà ní nǹkan bí ọ̀sẹ̀ kẹrin wọ́n kọ report wọn ní ẹ bá fún mi ní letter of clearance pé mi ò ní ẹjọ́ pẹ̀lú àwọn. Wọ́n tún wá fọ́dà fún mi ní lẹ́tà yìí pé mọ́tò mi 23 cars ni wọ́n ti impound. Wọ́n fún mi ní lẹ́tà pé kán release ẹ̀ fún mi. Wọ́n dẹ̀ fún mi lẹ́tà pé lémi kan táwọn sọ́jà ti occupy pé kán kúrò ńbẹ̀. In fact, one of them described that house as a gigantic magnanimous edifice put by a boy of about 30 years. But when the report will come out, the report said what is being described as gigantic and fabulous, this and that, is a simple duplex of 4 beds upstairs and 2 sitting rooms downstairs with kitchen and other appurtenances. So that was how I was cleared. Then I now became a crown witness in that matter. However, some of my mates still believe that how can Jumako go scot-free like that? They started writing petition. The petition made Justice Omotosho of blessed memory, who was the chairman of the juries, with Brigadier Polomo, to nearly put me to trial because of those petitions. Dr. Kusamatu was my lawyer, with his friend from Sokoto State. I forgot his name now. He was formerly a police man before he was asked to come and supervise NSO then. He was the one that changed the name of NSO to SSS. I forgot his name now. But he was practicing with Kusama to them. So, when we were in court, I was in the dock. I now wrote a small note for Kusamatu. In that note I said, please could you explain to these juries that Section 3, Subsection 2A of Decree 4 that put this tribunal in place allows so type of people to be investigated and tried, and not so type of people. I do not fall within the armpit of the law that could make, this tribunal does not have the ground to investigate me, talk less of trying me. So I could see that Kusamoto didn't come up to
to say what I wrote in the small note I gave him. Shinkafi was his partner. Umaru Shinkafi, he was practicing with Kusamo today. They were both my lawyers. So when I see that Kusamo was not forthcoming, I now raise up my hand in the courtroom. And Justice Omotoso said, yes. What do you have to say? I said, my lord, Decree 3 of 1984 that established this highly honored tribunal, in Section 3 subsection 2A of it allowed this highly honored tribunal to investigate so person and not so person. So, my lord, I do not fall within the category of people that this tribunal is empowered to investigate and or try. There's someone who look at me. He wrote what I said down. He now said, when were you called to the bar? I said, my lord, this is a horridly hard hoc tribunal where the onus of proof lies on the accused. And I must let the tribunal realize how I am feeling. My lord, this is not a conventional law where only lawyers must adjudicate. I am the accused here, and I know that what I've just told you is within the ambit of the law, my lord. But if I have offended this tribunal in any way, I withdraw those statements. Only no. I'm not asking you to withdraw them. Only I'm shocked that you quoted it correctly. She wrote again that day and wrote. And said she rise and they went to the chambers. I was in the dock. When they came out, they said that I should stand out. I don't know the meaning of stand out that time. So I have to tap Kusamo to that. What do they mean? He said I should stand out. He said, no, he said you should go home that you are free. He said you are discharged and acquitted. So I left the courtroom. When we got out, Kusamo said, Kola, I don't know that you are a lawyer. I said, well, Dr. Kusamo, you are a doctor of law. Tear a sheet of paper now and sign that Kola Ogunwale is a lawyer. Then I become one. Then we laugh. And everybody go. And that was how that matter was resolved. And later on went and collect my cars. About 23 cars were seized. And the Air Force people that were staying in my house, the house is 15 flats of 3 beds then. They left. And I've started to manage my life since then. Ẹ̀yin àti Olóyè Obafemi Awolowo ẹ mọ̀ra. Kódà Bàbá. Ẹ pé àwọn gan ni wọ́n wá gé téèpù hospital. Bàbá mi lélẹ́yìn o. Níbo lẹ ti mọ̀ra bó lẹ ṣe mọ̀ra? Ọlọ́run o. Ìbéèrè ńlá lọ béèrè. Sáré nígbà tí mo wà ní British and American Insurance Company, office wise about the 3rd house to Baba's house, Labapa. So èmi máa ń ṣeré lọ compound wọn. Mo kọ́kọ́ ní Unbreakable as my friend. Bọ́yá ẹ̀ máa ń tán pẹ̀lú Unbreakable. Ọmọkùnrin tán ní lẹ́yìn ìgbà tí Ṣẹ́gun kú là ń pè ní Unbreakable tó lọ sí Lagos House ní 1999 tí iná fi sọnù ilé wọn tó ju mattress sílẹ̀ tó wá ju ọmọ ẹ̀ lé lórí. Ibẹ̀ ló ti derive orúkọ tá à ń pè ní Unbreakable. So ibẹ̀ ni mo gbà mọ̀ bàbá. So bàbá máa ń like pé kán jókòó kán máa tẹ́tí sílẹ̀ sí discussion ẹni tó bá wá wọn wá bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń gbé kalẹ̀ bó ṣe rí. Bàbá wa notice wípé mo máa ń really
pé lóòótọ́ mo jẹ́ nìkan tó wà timid, mi ò sábà tètè make ọ̀rẹ́, but bàbá rí pé tí mo bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn máa ń hit target, so wọ́n á sọ fún mi o, but mo sáré pé bàbá bẹ̀rẹ̀ sí wà courteous, he was courting me and he was making me to come closer and so on then. So I started to contribute to Baba's outing. Èmi ní ẹni kẹrin tí bàbá bá fẹ́ jáde láti lọ sọ̀rọ̀, tí bàbá máa pè ká kọ̀wé lórí tí àwọn fẹ́ lọ sọ. Àkọ̀wé. Bàbá gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, bàbá wa lọ edit ẹnu lé wọn, wá mú ètí wọ́n fẹ́. But many times ló yẹ pé inú ètí mo sọ ni bàbá ti máa mú púpọ̀, kì í sọ̀rọ̀ ẹnu. Kó tó di pé bàbá wa ní kí bàbá SM Afọlábí wá, òun rọ́mọ kan ládùúgbò ẹ̀ o, ọmọ yẹn ọmọ tó yẹ kí ká mójútó ni. Bàbá wa ní Kọ́lá, take care of my man, because I was coming up then, So that is how I come across SM Afọlábí then, and I try my best. But when I was going to the Senate, he ran against me. Olóyè Aṣíwájú Bola Ahmed Tinubu ńkọ́, kí ló pa yín pọ̀ tíjà yín fi le tó bá wọn? Ṣe pé ìjà, it's a matter of policy. Ìjà kọ́yùn kí ló fẹ́ fàjẹ́ mi àti bọ̀dá Lámídì. Kì í ṣe ìjà nìyẹn, it's a matter of bọ́lọ́run ṣe dá ẹnì kọ̀ọ̀kan wa. Bọ̀dá máa ń hùwà tó bá wù wọ́n, wọ́n á dẹ̀ get away with it. Ṣùgbọ́n tèmi bá hu kínkínní ẹ̀, màá bọ́ sókun. Ṣùgbọ́n mo dẹ̀ ti rí pé Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀, mo rọra jókòó láàyè ara mi. Àti kékeré ni bọ̀dá ti lé bọ́rọ́bọ́rọ́, bẹ́ẹ̀ kò sí ní tó ṣe ni yóò lọ. Ó dẹ̀ ṣe gòkè àgbà, so bọ́lọ́run ṣe dá òun nìyẹn. Kí pé bọ́yá ìjàmbá o. Ohun tó kàn bínú sí mi sí nǹkan méjì ló bínú sí mi sí rí. Toró mi wá lè sọ, mi ní fẹ́ sọ̀rọ̀ tí ó dàbí ẹni pé à ń sọ ìsọkúsọ o.